ibi awilade yìí gẹ́gẹ́ bó ti mọ̀ wípé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké wípé náà sì gbọ́dọ̀ pẹ́ lẹ́nu orí náà lọ ti máa jẹ o bọ́ ọ bá jẹ tán owó dénú ọ sì mọ̀ wípé kòkò tí ó jata ni ìdí rẹ̀ ó gbóná o. ọwọ́ tí ó bá ka tírílíọ̀n yóò bò ó ẹnu tí ó ka tírílíọ̀n gan yóò bò ó. Ọya mọ̀ kó jẹ lórí iná bẹ́ẹ̀. àti jẹ́ lórí iná ò le àní kí n ní owó débi jẹ́ pé ìmọ̀ bí àwọn Dangote ń sẹ́. pẹ̀lú tó bá wọ̀ lọ́pẹ̀ rẹ̀ ń tẹ̀. gbogbo àwọn Kọ́lá Adésínà tán bá rí mi wọ́n mọ̀ sí sá. owó ni. ìfẹ́ owó ọ̀hún náírà o dọ́là ni mo fẹ́. sọ́ọ̀rí ọ̀ ń jí báyìí dé yẹn mọ̀ gbé wa ni. gbígbé wa lẹ fẹ́ ṣe fún mi. mọ̀ kó jẹ mọ̀ bá wọn. ọ̀gbọ́n sunkún o. ọ̀gbọ́n kí o. ìwọ. ọ̀gbọ́n sunkún. pẹ̀lẹ́. kó jẹ. nígbà bá gbowó dé bọ́ tí mo jó wélewèle nú. bàbá ṣé mo lè mú mi. bọ́ọ̀bà mú mi gbóná ló kù o. kó kíní jẹ. ọwọ́ ìdí fẹ́ bọ́. ọwọ́ náà ni ọmọ ìlú máa kó jẹ. ọmọ gbúdọ̀ sunkún. ọ̀gá lówó tán àwọn èèyàn dáná. ọ̀kàrẹ̀ ìjẹun ti jẹ tán yá ni nínú ìṣe ọtí parí rẹ̀. báyìí nísìnyí tó tún kù tó ṣe abo rẹ̀ lílé ìtọ́ jẹ yìí ó wá ku akọ. ọlákọ lábò. bá a bá sọ fún ẹ̀mí rẹ̀ lè má gbé nígbà tó ti ṣe abo yìí nísìnyí akọ ló kù báwọn. ọ̀kàrẹ̀ bọ́ọ̀ ti jà ṣèjẹ́ gbóná yìí nísìnyí ìyá gbóná ló kù tó jẹ. ìyá ti jẹ. ọmọ pẹ́ ni tí ó bá jayé yóò jìyà ibo ti wà nù. ẹ̀yọ́ ọmọ ìdá. má bẹ̀rù àwọn yìí ni à ń nà ọ́ èyí náà tẹ́ bá nà ọ́ ọ̀hún ẹ̀jẹ̀ tí ó bá yọ lára rẹ̀ ní àfi kó ọṣẹ fún ọ iṣẹ́ bá parí. ojú wọn lè sàn nílùú mi pa. ọmọ gbọ́dọ̀ ló kù báwọn tí ń bọ́ sọ̀rọ̀ ẹ má jò bọ́ ẹ má kó bọ́ ẹ tètè bẹ̀rẹ̀ ṣẹ́ẹ̀tì ọmọ gbọ́dọ̀ ló kù báwọn. ẹ má kó bọ́ ẹ má kó bọ́. bọ̀dá náà ọmọ kúrò kéèyàn má sunkún. àṣẹ ràn ìyá ni ọ́ ọ̀kàrí láyé ní kí ni sí kankan mọ́ tí ẹ̀jẹ̀ rẹ ti lè kan ọṣẹ yìí báyìí kò sí ọ̀nà mọ́ ìgbà lọ́wọ́ mi. wọ́n fojú burúkú mi o. aago kan ńlọ wẹ̀ o tí ọba ti wẹ̀ tán láago kan má ṣiṣẹ́ mọ́ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ owó dénú. ìyàgùn kí n rántí mọ́ èmi tí mo fẹ́ wẹsẹ̀ kí n tún rántí mú kankan. wọ́n wá sí. This one is suffer. What's going on here? amúlùdún kí ló ń ṣe. info bàtà ni. ọṣẹ wo ló fi ń fọ bàtà. èmi kàn rọ ọṣẹ kékeré kan yà yín ni n bá ní sáré fífọ. bọ̀dá rẹ̀ amúlùdún amúlùdún ti bá fi jẹ́. ṣé o sí. hello bàbá. hello bóò ni ọ̀kàrí wọ́n ti gbé wá. wọ́n gbé kankan wá o. wẹ́sẹ̀ ni. wọ́n ti fọṣẹ fọ bàtà. bàtà wọn débi fọ tani ni bàtà. gbọ́ irú bàtà wo ni. slide ni. ó ní bàtà slide. gbàgbé tiẹ̀ ti slide.